مشعل ومين قادر يهوكي علينا قوة قليل وليس عمواتد وليس عمواتد وليس عمواتد وليس عمواتد وليس
for is a cat no Versace, no Gucci. Amoke, Adetumabi,
النبي محمد صلى الله عليه وسلم لا يغالسكو وسي كان توكو جا كان توكو دي فمو الله با سو با فسي واسي انا جا وانا تي ماوبي او اوان توبي وسي واسي كان تا كودو سو بي افسي سبا بوكو نلايه يو بيناني ọlọ́run gẹ́gẹ́ ló sì di bíi kó ànẹ́bí muhammad ó ní kò sí kankan tó lè ṣe fún mi tó lè kọ́ mi lójú tó sì lè tẹ́lẹ̀ lọ́rùn tó ju pé kó o dúpẹ́ fún mi náà lọ ọlọ́run gẹ́gẹ́ wá kó ànẹ́bí wípé wà kó ní aláhámú tó ní láàyè lè ní lámúyẹ̀ tẹ̀ ẹ́sì wà láàdání wà lámúyẹ̀ kó ní àwọn ọ̀sẹ̀rí kó ní mọ́lìkì wà lámúyẹ̀ kó ní àwọn oni eri anabi wa kun ya alhamdulillahi wa pe ope ni fun olohun oba alezi lamo yete ezi wa dada oba ti obi mo tele ko obi obi mo ene ko si bi wa lam ya kun la o sere kun bi mo ni ke ni ko gba ko lo pe ni kan de ko pe lo gbe joba le be ni kan to ba se to be ma lo wàlámi ẹgbẹ́ làwọn ọ̀sẹ̀rẹ́ níbi mẹ́tò ọba tí ó bímọ bẹ́ẹ̀ni kò sì di ọmọ wa tó ànábì ń pẹ́ kó ń dẹ́kọ̀ wá máa ń gbé ní ọlọ́kọ̀ ọba tó bí lórí gbogbo ààyè káyè tẹ́ bá wà alájà wà tó wá pé fìtì torí ẹ náà ní abẹ́ ẹ̀dì pọ̀ wọ́n ń pé ti ọlọ́kọ̀ ọba tó wà ànábì ọba ní káwa náà ọ̀sọ̀ pé wà kóyà ni à ń tò lè wàlámi ẹkùn la ọsẹrẹ gbẹgbẹgbẹ wàlámi ẹkùn la wà nínú nínú zòlẹ wọkàdìrẹ ọwọ tẹ tẹbíra ṣubú wa ànátà ẹja jọmọ ẹyí tẹ ẹ bá tẹ mùsùlùmí nínú wa ṣubú wa ànátà wàlẹ àhàmdùlélà sọlù alùpùpẹlẹ sẹyìn wàlẹ àhàmdùlélà wàlẹ ilà ilàlà. الله اكبر الله اكبر الله اكبر ولا حول ولا قوة الا بالله العلي العظيم الحمد لله الحمد لله الحمد لله يا رب يا عالمين على جواب منك الله عليك شكرا قول الله ẹgbẹ́ 50 lélẹ̀ ọlọ́run ní sí ní òkú rẹ fún mi ọ̀wá ní ìfìkà gbà kan lọ́wọ́ yìí bọ́lá ní nábì muhammad sallallahu alaihi wasallam mo sọ pé èmi ò bẹ́ẹ̀ pẹ́ mo ti sọ fún anábì jọ́ sí pé ìṣẹ́jú márùn-ún mo fẹ́ lò kẹ́lẹ́ ó sì fi ìṣẹ́jú méjì ó mú ìṣẹ́jú méjì ṣùgbọ́n ìdọ̀mọ́ béèyàn bá sọ̀rọ̀ onílọ́pítà èèyàn náà máa ọmọ dúdú ni gbogbo yín náà lẹ́gbọ̀n ọmọ dúdú gbogbo yín tẹ̀ wá wá nígbà ilé yín yọ̀mọ̀ rọ́jú ọ̀nà yín yọ̀mọ̀ ráàyè gbogbo ẹni tí ó ti pé 50 náà pé 50 ẹni tẹ́ ju 50 rẹ̀ ní tẹ́lẹ̀ ìtàkùn síbẹ̀ ọ̀là nàbì muhammad sallallahu alaihi wasallam fún yín náà tẹ́lẹ̀ kà ọ̀fẹ́ Bismillahirrahmanirrahim. Mo n tọ́jú kí n kọ́kọ́ sọ pé Masudi mo fẹ́ wo bí wọ́n ti ṣe dùnmí nínú sí mi. Ẹ wá sọ fún ọ wípé orúkọ mi ni màá fi àdúrà mi. Ẹ máa sọ wípé ọlọ́run máa kẹ́ máa kẹ́ kò tí fi kọ́ lọ́wọ́ kẹ́ o. Àní ọlọ́run máa kẹ́ mọ̀tẹ́ ẹ̀ ò ti dùn tọ́ lọ́hùn tẹ́ ẹ̀.
ولكن يجب ان يكون هناك
alaja kafila e ma bonta sheri ni aye yi o kere go mo ki alaja ni israt alege ona wa jari pe sheri ni oyibo ta wa yi eyan godo ko system wo ko mo system won ni o nita ta wa ninu nigeria system wa yato te ba ti wa ninu oyibo e godo mo system lo oyibo ninu oyibo awon kan ko wa to ma nse eyan te eyan o ki ro tele depression wa nbe e godo ma joko sinu ile ke so pe e ni lara mi o ni lo mo salasi mi ni lo church ise ti depression ma nse ni e o adam sa ni to continue e ba bo e je ba mi fun alaja kafila ni ati o awon ati alaja bibi ori lo ma porun orun lo ma pori ẹni pé gbà tí wọ́n rí bẹ́ẹ̀ yẹn tí wọ́n bọ̀bẹ̀ wọ́n rí bí ológun ìgbà tó lè bí alájà bíbí wọ́n ṣe ìdísá yẹn ni wọ́n ṣe ní ìsọ́tò rẹ̀ náà ní ìlú bẹ́ẹ̀ alájà bíbí wáyé ẹni ni alájà kàfílà ló máa pa yẹn. Nígbà tí èèyàn ní ànábì tí ó ń sọbìnrin ló máa pa yẹn mọ ní ààbò ó ní mo tún ṣàlù. Wọ́n ní ẹ ẹ̀mọ̀ yìí pé ọkùnrin tí obìnrin bá pa tó bá mọ́tò báyẹn wọ́n mọ́lẹ́ ta obìnrin máa pè mí àná kí mọ́tò báyọ̀ ní apá kí ló dé mo ní ẹ̀ ẹ́ tí ẹni bẹ́ẹ̀ yọ obìnrin kò ní bàjẹ́ fún yín ọlọ́run ajẹ́ kẹ́ ẹ pa wá ẹ ṣáàmì God bless you mo ṣe ń bọ̀. So
mi fun awon na ni atewo eyin si sa to ni tomato olorun edu edu god bless you good evening everyone. I've known Elijah Amoko for the past 15 years. I remember we met her at Atlanta, and she woke up to me, she said, "Are you in Nigeria?" And I said, "Yes." She said, "Okay, do you understand what you're saying?" I said, "Don't worry, I will interpret it to you later." And that's when we just did like that, we became a friend. And since then, I've known her to be very open and a loving mother. So my prayer for you to be happy, to celebrate 50, you shall celebrate 60. Big round of applause. Benny. Bini Ayeshek Bani once saw that this life is very simple. Tell you about the British passport. Tobani do place. Tobani Bukum Kwanda Yeyi. Koni Ibeke Yoyema Kuo. Shati Yonda Tobati Kuwayi at the British at everything. What you know. Shari Bukum Awa Yuatamau. Aye. Only quality of human being. We need to respect ourselves. Respect me, let me respect you. Respect is reciprocal. Thank you very much. We need to manage our time. Best of course, man. Tell Susu what you tell Susu what you tell from the room. Me, Nika. Okay. Lastly, and our follow program. Alaja Yinka, that is Aya Igbomi, Alaya Malale. What do you pay Alaja Yinka? Benny, Alaja mi tawa Alaya Malale. Nibodi Iwowa. Give him another one. God bless you. Good evening, ladies and gentlemen. We welcome this special occasion. Thank you for coming. You are beautiful, and you are seated. You are all important to us. Thank you for coming. Okay. About Alaja Balani. I've known her for nearly 20 years. She's a lovely person, very amiable, very generous, and she's very respectful. She's a God-fearing lady. I love her so much, you know that. I love her family. Elijah, may Almighty Allah bless you. More years in good health and abundant prosperity. Allah will bless your children. Allah will let you reap the fruit of your children, of your labor, inshallah. Between you and your husband, there will be no problem, inshallah. There will be love. There will be peace and there will be forever happiness in your life, in your home, inshallah. And I would like everyone to join me to sing the Jew and the Good Fellow song to Alaja Balale. Can you please join me, please? For she is a jolly good fellow. For she is a jolly good fellow. For she is a jolly good fellow. That is why we are here today. Let people know your quality. Let people know your legacy. It's part of what we are here for tonight. Thank you. People say so long, I go to my JP say that. So that we can have a good credit. But why should you know you body for no in Nigeria? No, AJP say. They want to have a travel, anything you can say, Alaja.
5,000 pounds. Nigeria, Before I'm going to call the daddy, the head of the family, Mr. Adedayo. He is one of the celebrant colleagues at work. He's here today. Mr. Adedayo, please come forward. Ladies and gentlemen, that is Mr. Adedayo coming. Can you put your hand together for Mr. Adedayo? What can I say about that? I'll remind you of what is happening. There was this brother, I don't know how you still remember. There was this brother that had a problem. He said, I was just a brother. And he called as I was laughing. Where can we get the money? Where can we get the money to help this brother? Who is in the protection of people? And this lovely Kanaka. Yoruba Nation, no going back, now, 2030. Last time that I was in Yoruba, Tony, you know what, you are welcome. Then, God bless you. Tony, come on, you go go on. Then, testimony to be started by yourself. One year, I can come off and deport you. What do you have to have? You can't know. Tony, you know, you know. One year, I see that what she says, she. Seek for assistance, Kakiri. 1 year, I tell you, no one she cocoa. Ugato say, and I am what I know. 1 year, the time, so you won't. Why did Potter? Oh, what you mean, lady? And you are not talking. And if you are not okay, I'm funny. Kilo Jeff, when you're going to go to the end. I'm going to go to the house. I'm going to go Mr. Moshut, I'm going to go to the house. Ayo ni fomo pa wa leku mo ki araja ni damole ati ya titi ya dini baba dini wa Nigeria amo celebrate ni ma koko pe olohun oni si awon mo wa ni ota wa gogo eyin to se pe oro omo o je o to du yi loko olohun a wo na awon mo to du awon obi won ninu inu ti ina adun lori o Inshallah. You are welcome. Congratulations. So you are here tonight to say something about your money. Let everybody know how important your money she is to you. Ladies and gentlemen, can you put your hand together for us? Olori Ebi, Black and Shine. I tell you, Ododa Adara. We love you. What can you say about your mommy? Yes, thank you for thank you everyone for coming. I have to arrive in the
are here tonight to showcase the legacy of their mom. Ejekara is here tomorrow. Come on, Ejekara, you will be born. Ejo, God bless you. Okay. Thank you. My mom is a very generous and kind of woman. And God has been the best performing in an amazing mom. She's a good wife and a caregiver. For me, today is a chance to say proudly that I feel so fortunate and so honored to have you as my mother and my inspiration. I'm incredibly blessed to have you as my mother and to be your my biggest role, my role model, my best friend. Thank you for never giving up on me to see me with the life lessons I need to learn. You have always been there for me, no matter what, and you made me feel loved. And I thank you so much, and I appreciate the role you've done. You are wonderful, and today I celebrate you, and I know that God has done for you. Damn you, my friend. I love you, and God bless you. Love you forever, no matter what.
I exist and live because of you. You are the reason behind my survival. And you gave me strength and positivity to endure the hardship of my life. I want to make you proud one day and want to fulfill all your dreams, which you sacrificed for your children, inshallah. On this day, I pray to Allah for your everlasting happiness, long life, and sound health. May you continue to blossom each day and never face any difficult situations in your life. Amen. Now, may I invite one of my brothers to the stage, one by one, to say a few words about our Bible. Thank you for listening.
That proves for you, we play music, is part of life. Music is part of education. Yawo si elejo wewe mo wito kada ba so ko irenu ami da ise ngbadu se da mo baba ila ya le ti yawo lo baba ke eh daddy e gba le ni basket man don start to talk again yo amo ma de wa mi le wa ni daddy o fe se ni ah e ti ken lo for long. Now I'm going to call the youngest Ramadan Ajetu Mobi. Ladies and gentlemen, can you put your hand for Ramadan? Ah, Mokia Laja Ajetu Ne. Ebe yi doctor ni te ba wo sura e. E ba fun lati wo e ti pe doctor ni. Yes. This guy is to be. What do you want to be in life? Can you just tell him? A police. Ever for that one? But me, what do you want to be? Only a police. Police is ever my jailer. Is ever my jailer. Nobody. I know you when my mommy do 58. When you are dancing, I record it. Over to you. My general, I she's the best mother ever. No one has ever been like her. I haven't born a tables. All that and still to God bless you. Come on, pray, Alaji, Ramoshud, Moki, Alaja, Mialaka,
Moki Alhaji Aminu Ola, God bless you. Money behind successful of a woman, there must be a conscious in the call. Tori Awakuni, meanwhile, one more people should be clear, alas, I will be. Moti Ropin is also free away by the only Ope, or the last time I am Kolo Jaduo. Moti Ropin is also free away when you are in Maroku for me. Tori Tiyi, ever before I like him or she will be at the work of the community body.
Thank you.
ti wa ni atewo gidi lo ni se ni ti eyan ba da ka je to mo ko da se ni ke mo ti so awon orisirisi awon system loyibo te godo adopt ni buta wa ni mo fe se bi le ku ko fun yin lale yi eri koki to wa lowo mi yi mo ma pe in Jesus name le ma run eri pe koki ni a bo si mi lenu mo ma ka ni di Quran eri pe a bo si mi lenu se ri ohun ti mo fe so fun yin ni pe mo so fun yin lekan ri pe wọ́n ti kọ́ wa bí pé ká máa hùwà bẹ́ẹ̀ nípa máa kú lọ́la lóòótọ́ ni ká lè máa ṣe dáadáa but ẹ bá ní ìgbàgbọ́ ìlú tá a wà yìí lára ohun tí a kọ́ ni wípé alájà mi Basila Fọládú méjì yóò wẹ́kọ̀ ẹ rí pé tí ìlú yìí bá máa ṣe anything Aji Costello wà nílé ẹ rí wípé wọ́n ní in 10 years in 15 years coming wọ́n dẹ̀ nígbà kan pé in 15 years coming ó máa ṣẹlẹ̀ kí ni ohun tí wọ́n lò ń bẹ̀rẹ̀ ìgbàgbọ́ faith torí ìdí èyí ẹ má bẹ̀rù wípé ibì kan lẹ̀ lè dé ṣe rí kọ́ọ̀kì tí mo lọ wà lọ́wọ́ mi yìí mi ò mọyé in Jesus name iye ànábì tí mo lè pè tí mi ò bá fi ọwọ́ ṣí kínní yìí kóòtù yóò ní pọ́ sẹ́nu mi praise the lord mi wà á lè sọ bóyá yìí nínú eléku yẹn ò kẹ́ máa pe jésù yẹn títí ayé máa fi parẹ́ kóòtù yẹn máa dúró sínú kínní yìí àmọ́ kẹ́ ẹ má wàá pe jésù rárá kẹ́ ẹ kọ̀ rárá sí kóòtù yìí lọ́wọ́ kan ẹ ti mú tọ́ ni àbí tẹ́ ẹ bá ń dírẹ́ẹ̀fù lọ títa ya mọ́tò yín pọ́ṣọ̀ kẹ́ wọ́n máa ní yẹ in Jesus name ah ibẹ̀ ẹ tó fún wa lọ jẹ pé ọ̀nà ẹsẹ̀ nígbàdàn ó ti kú tọ́ ikú pa ẹ́ ọba solomon májèlá ohun tó jẹ́ bí ìsọ̀bá yìí ni wípé tí orí bá ń fọ́ ẹ ọmọ ìyá mi ọ̀dọ̀ dókítà ni mo lọ àwọn dókítà ni wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ torí ṣe ń fọ́ ẹ tí o bá fẹ́ gba ìwé ìgbélùú ọ̀dọ̀ immigration lawyer ni kó ṣe kí ni kó lọ téèyàn bá wà nínú situation kọ́kọ́ wo àwọn ẹ́sipáàtì tí wọ́n wá kò sí nínú tá a wà yìí kò sí nǹkan tí ò láwọn tó kò sí ìlú tí ò tí ò ní téèyàn bá ń ronú jù ó láwọn tó máa lọ bá ẹni pé mo sọ́dọ̀ ẹ̀fọ́ pé depression wà lù uber eats driver tó ní kọ́ lọ ra jollof rice wa ó dẹ̀ gbé jollof rice níbi tó ti gbé jollof rice àti chicken kọ́kọ́ ìdó débi tó máa ti deliver ó dẹ̀ yọ chicken orí ẹ̀jẹ̀ wọ́n ní kí ló ní depression fún celebrant ní àtẹwọ́ alájà mo ní káàtì ẹ fún wọn ní àtẹwọ́ ìjọ alájà mi ó sì ẹ bá fún wọn ní àtẹwọ́ bọ́lá fi ọ̀gá mi sí aládé congratulations so today is your day congratulations what have you got to say to your friends and family today.